أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وإمامنا وشفيعنا محمدا عبده ورسوله. اللهم صل وسلم على ذلك النبي الأمي المبعوث رحمة للعالمين وعلى آله وأصحابه أجمعين. أدعوكم الله ọba tó ní kí Ramadan ọdún yìí kí ó sojú ẹ̀mí wa, tó ní ká wà nínú àwọn tí ó bẹ̀rẹ̀ Ramadan náà, kí a máa bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́. A fi parí mẹ́wàá lákọ̀ọ́kọ́ nínú oore ọ̀fẹ́ Ọlọ́run ní, a tún bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́, a bọ́ sí mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì tí a ń palẹ̀ máa ti sọ̀kalẹ̀ rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run lọ́la, torí pé òní ní Ramadan jẹ́ 19. Eléyìí náà ni kíláàsì ẹlẹ́ẹ̀kẹta inú kíláàsì tí a máa ń ṣe tá ń pè ní digging deep. Eléyìí náà ló ń túmọ̀ sí pé méjì ti ṣáájú ètò ẹgbẹ́ àwọn bàbá wa Amiru, bàbá wa ọlọ́lá jùlọ Alhaji Naimuddin Ọláìdé Ọ̀ṣíkọ̀yà, wọ́n bá wa ṣe títí alákọ̀ọ́kọ́. Inú kíláàsì náà a máa ń fún ọ̀rọ̀ jómi tó rọ ọ̀rọ̀ lórí agbárin kí ni Al-Qur'ani wí, kí ni Ànábì wa Muhammad sọ, kí ni àgbọ́yé wa lórí àwọn àyà Al-Qur'an. Bákan náà ni bàbá imam àfáàgbà tí Ọlọ́run bá fi sí aṣáájú aláyé, àwọn náà ti ṣe ọ̀sẹ̀ ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú ògo Ọlọ́run. Níbi tí wọ́n dúró náà ní èmi náà gùnlé tí a ti bẹ̀rẹ̀ ìkànnì ẹlẹ́ẹ̀kẹta. Atọ́rọ̀ kí Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run fún Ànábì wa Muhammad àti àwọn ará ilé ẹ̀ àtàwọn sàábí ẹ̀. Ìkẹ́ Ọlọ́run bá ń bá gbogbo àwọn tí wọ́n tẹ̀lé orí pa wọn àtàwọn tá níyé máa tẹ̀lé títí dọjọ́ ẹ̀san. Ìkẹ́ Ọlọ́run kó ń bá gbogbo àwa náà. Èyí tá ń ṣe yìí, ọlọ́mọdún aládẹ́, Ọlọ́run jẹ́ abábi tó lérè. Kíka Al-Qur'an àti gbogbo Al-Qur'an ní ládá, pàtàkì jọ ní oṣù tí a sọ kalẹ̀, ẹgbẹ́ Ọlọ́run kọ́lọ́mọdún àwọn náà ní ládẹ́. Èyí tí a máa gbéyàwó lẹ́ni òun náà ni Quran chapter 5 verse 87 to 93. Àkọlé ọ̀rọ̀ òun náà ni ìfúnni ní warning, ìfúnyàn ní ìkìlọ̀ tí Ọlọ́run bá ń fún wa káwọn bá kó sínú ẹ̀ṣẹ̀ tí àwọn ẹni ìsáwájú ṣe látara àìmọ̀kan wọn àbí látara ìfẹ́ mọ̀ ju ẹni tó kọ́ wọn lọ. Section 12 lélẹ́yìí, a warning besetting sins of previous people. Àyà náà ń lọ bí 6 pẹ̀lú ògo Ọlọ́run, òun ni a fẹ́ gbéyẹ̀wò. Gẹ́gẹ́ bí àṣà ti ṣe wa, a kà àwọn àyà náà kí Ọlọ́run kó dákun kó fi fún wa ní ẹ̀san. Tí a bá ti kà á tán, a bẹ̀rẹ̀ sí ní yànnà náà. Ọlọ́run bá ń sọ̀rọ̀ níbi 87 yẹn. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladhina amanu la tuharrimu tayyibati ma ahalla Allahu lakum ولا تعتدوا إن الله لا يحب المعتدين. Ọlọ́run bá ilé kí Ọlọ́run bá sọ̀rọ̀ ọ̀nà ayá yìí. Only all you believe, forbid not the good thing which Allah has made lawful for you, and exceed not the limit. Surely Allah loves not those who exceed the limit. The verse is telling us that Allah has made something lawful to us. He has made good thing lawful to us. Then he's charging us with the responsibility of making use of those good things. We should not make it unlawful for ourselves.
eléyìí ni ìkìlọ̀ tí Ọlọ́run bá ń fún wa nínú bẹ́ẹ̀ lọ́lọ́run bá tún wọ́n wa ipe we should not transgress because Allah does not love the transgressor. Ọlọ́run ò ní fẹ́ sáwọn tó bá ń kọjá àlà. Àyá yìí Ọlọ́run bá sọ kalẹ̀ látara ìfọ̀rọ̀jómitoro ọ̀rọ̀ tó wáyé láàrin àwọn sàhábà Ànábì Muhammad tí wọ́n ń bára wọn sọ̀rọ̀ yìí pé kì bá dẹ̀ dá káwa náà ká gé nǹkan ìjọmọkùnrin wa bàbá gé a lè ríbi súnmọ́ Ọlọ́run a lè ríbi sin Ọlọ́run kódà bí èèyàn bá lè máa gba àwẹ̀ ní gbogbo ọjọ́ ayé kó máa fi gba àwẹ̀ kí èèyàn má súnmọ́ obìnrin rẹ̀ kí èèyàn má máa sùn kó máa fi gbogbo òru ṣe ìbádà kẹ́kẹ́ náà ká fi kọ́ sí àwọn fadá tí wọ́n yẹ súnmọ́ obìnrin wọ́n bára wọn sọ bẹ́ẹ̀ láàrin ara wọn. Bẹ́ẹ̀ ni Ànábì Muhammad wá gbọ́ ọ̀rọ̀ yìí Ànábì wá ní àà ṣẹ́yìn lẹ́yìn sọ báyìí wọ́n ní bẹ́ẹ̀ ni Ànábì ní lakinni aftiru wa asum èmi Ànábì yìí máa ń gbàwẹ̀ sí máa ń túnu wa usalli wa anam máa ń kírun gbogbo òru èmi Ànábì Muhammad kódà èyí sì máa ń sùn kéfì gbogbo òru ni mo fi ń kírun kí sí gbogbo òru mo fi ṣe tahajjud mo ní láti sùn èmi ni Ọlọ́run rán sí yẹn mi mo lóore jù wa ankihu nisaa èmi Ànábì kódà mo fẹ́ yàwó mo sì bímọ faman akhadha bi sunnati fa huwa minni bí yẹn bá wá tẹ̀lé súnà mi Ànábì tó ṣe bí mi Ànábì ti ń ṣe ajẹ́pọ̀ òun ní tẹ̀lé mi Ànábì Muhammad wa man lam yakhudh bi sunnati fa laysa minni bí yẹn bá wá ṣe bí mi Ànábì ti ṣe bẹ́ẹ̀ tí ń rò pé ẹ fẹ́ ṣe yìí torí mi ìmọ̀ ibi tẹ́ ti rí lè fa laysa minni ẹ̀yí sára mi nìyẹn. Eléyìí ọ̀rọ̀ yìí Ànábì sọ fún wọn Ọlọ́run náà wá sọ àyà kalẹ̀ lórí ẹ̀ àti pé àwọn afárá tí wọ́n ń sọ tábà lọ wo Quran 57:27 Ọlọ́run jẹ́ àmọ́ bí wọ́n ti rí Ọlọ́run ní waja'alna fi qulubil lazina taba'uhu ra'fatan wa rahma àwọn aláfi àánú àti ìfẹ́ sínú ọkàn wọn tán tẹ̀lé wa rabbaniyatu ṣe wá rí kálá nífẹ̀ẹ́yàwó ni ká ní bá ti wá náà lánàá tí wọ́n practice láàrin ara wọn ọ̀rọ̀ ní ibtada'uha àwọn ni wọ́n invent ẹ̀ fúnra wọn. We did not prescribe it for them. They only do that to seek the countenance of Allah. But they are able to observe it with due observance. They are able to do it. Gẹ́gẹ́ bó ti sọ pé àwọn fẹ́ ṣe torí pé ọba tó dá wa àdámọ́ tó dá ọkùnrin ní kó nídìí obìnrin àdámọ́ tó dá obìnrin ní kó nídìí ọkùnrin wọn à lè ṣe. So eléyìí tó fi ń ṣàlàyé ìdí pàtàkì tí Ànábì náà fi ń sọ fún wọn pé ìdẹ́bẹ́ ṣe ti kọjá àlà. Ọlọ́run wá sọ mú ayà kó wala ta'tadu ẹ má kọjá àlà bá ti ní ẹ má fẹ́ra yín kọkùnrin fọkùnrin wóbìnrin kí ọkùnrin fóbìnrin kí obìnrin náà fẹ́ ọkùnrin ìdájọ́ Ọlọ́run nìyẹn. Àwọn ayẹyẹ ni àwọn ayé pé ìkọjá àlà ti wá pọ̀ débi pé ọkùnrin fẹ́ ọkùnrin wọ́n ń pè ní gay obìnrin fẹ́ obìnrin wọ́n ń pè ní lesbianism. Èyí tún wá ní agbára òun ní bestiality kí èèyàn máa fẹ́ ẹranko ìkọjá àlà ni àti bẹ́ẹ̀ ayà ìwọ́n sọ fún wa pé ká má ṣe bẹ́ẹ̀ eléyìí jẹ́ ìkìlọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run ìkìlọ̀ ẹgbẹ́ bíyàn bá tẹ̀lé yóò jèrè bíyàn bá tẹ̀lé yóò jẹ ìyà ni torí pé àṣẹ l'Ọlọ́run pa. Ayà tó tẹ̀lé jẹ́ 88. The next verse is verse 88 and it goes on as وَكُلُوا مِمَّا رَزَقَكُمُ اللَّهُ حَلَالًا طَيِّبًا وَاتَّقُوا اللَّهَ الَّذِي أَنْتُمْ بِهِ مُؤْمِنُونَ. Allah sọ fún Allah is telling us here to eat up lawful and good things He has provided us with. Gbogbo dáadáa tọ́lọ́run bá fún wa bá ti ní kẹ́ máa jẹun kẹ́ máa sọ oúnjẹ léèwọ̀ fúnra yín kẹ́ lẹ́ẹ̀ máa fi gbogbo ọjọ́ ayé gbààwẹ̀. Ló fi jẹ́ pé ìgbààwẹ̀ gbére kò sínú Islam. Àwẹ̀ ríbíríbí àwẹ̀ gbére kí a máa lóhun gbààwẹ̀ gbogbo ìgbà kò sínú Islam. So Ọlọ́run tó wá ní bẹ́ẹ̀ bá tún jẹun náà bá ti ń gba Ramadana yìí Ọlọ́run ní ẹ má fọtí sínú ẹ má fi nǹkan tí ò dá fi sínú. Bẹ́ẹ̀ náà ní lọ́jọ́ lásán Ọlọ́run léyìí tó jẹ́ aláàlì ni ẹ máa jẹ́nu àwọn tó dá tá a fún yín. Tìlú kọ̀ọ̀kan yàtọ̀ síra wọn. Nàìjíríà yàtọ̀ sí tàwọn ìlú òyìnbó.
ó yàtọ̀ sáwọn aláwọ̀ dúdú míì láwọn oúnjẹ míì tàbá jẹ́ ìpèsè oúnjẹ náà tún lélẹ̀ bẹ́ẹ̀ náà ní láàrin ara wa Nàìjíríà náà tí Ìgbò yàtọ̀ sí ti Yorùbá láwọn oúnjẹ míì bẹ́ẹ̀ náà ló yàtọ̀ sí ti Haúsá tí ó ló gbajúmọ̀ lọ́dọ̀ Haúsá Ọlọ́run ní ẹ jẹ́ kó sàtijọ́ náà láàrin àmàrà ní Yorùbá ẹ̀rí àwọn ọmọ ya Ìgbò ápù ni so gbogbo ẹ̀ náà tó dáa ni Ọlọ́run ní ẹ jẹ́ tó dáa nínú tí mo fún yín àmọ́ kó jẹ́ àláàlì torí pé bàbá jẹun tó jẹ́ àláàlì àgbà ládá lọ́dọ̀ Ọlọ́run bàbá jẹ èyí tó jẹ́ ìwọ̀ àjíyà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run bá fi fún wa ní ìkìlọ̀ ní bíbá yìí náà ìjẹun oníládá ó kọjá pé mo kàn jẹun lásán lọ́dọ̀ Ọlọ́run nínú ẹ̀sìn Islam and that's part of the uniqueness of Islam. Islam always strikes the balance between materialism and spiritualism so that when we connect them together we have reward, we also benefit from what we are doing. Bó ti ẹ̀jẹ̀ materialism nìkan náà a tún wà gbàládà ń bẹ irú ẹ̀ náà ló ń jẹ tí Ọlọ́run tún ní a máa jẹ Ọlọ́run tún fún wa ládàá bí yẹn bá ti ń jẹ aláìlí báyìí Ọlọ́run tún máa kọ́ ládàá fún ni bẹ́ẹ̀ ni ó tún máa nídàgbà nú ara Ọlọ́run ní ká jẹ tó máa ń tó dáa tí ó mú àlàáfíà wa tí ó jẹ́ ká àlàáfíà owó ṣe déédéé tí ò ní sọ àlàáfíà wa di fíafíà ká mú omi gidi ká má èyí tí ó mú táífọ́ọ̀dù bá wa ká sọ̀rọ̀ ń bẹ̀ 89 ọ̀rọ̀ pọ̀ díẹ̀ níbi 89 Ọlọ́run sọ fún wa la yu'akhizukumullahu billaghwi fi aymanikum walakin yu'akhizukum bima aqadtumul ayman فكفاته إطعام 10 مساكين من أوسط ما تطعمون أهلكم أو كسوتهم أو تحرير رقبة فما لم يجد فصيام 3 أيام ذلك كفارة أيمانكم إذا حلفتم واحفظوا أيمانكم كذلك يبين الله لكم آياته لعلكم تشكرون Ọlọ́run bá ń sọ̀rọ̀ fún wa níbi àyà yìí nípa ìbúra tí ọmọ èèyàn kò lè ṣàìmọ̀ máa ṣe oríṣiríṣi ìbúra lẹ́yìn àyà yìí ṣàlàyé Allah will not call you to account for that which is in vain in your oath but he will call you to account for the making of deliberate oaths. So its expiation is the feeding of 10 poor men with the average food you feed your families with, or their clothing, or the freeing of a neck. But whoso find not means should fast for 3 days. This is the expiation of your oath when you swear, and keep your oath. Thus Allah make clear to you his messages that you may give thanks. Ọlọ́run bá ń ṣàlàyé ìbúra èyí tí ó ní ẹ̀ṣẹ̀ fún àti èyí tí ò ní ẹ̀ṣẹ̀. Èèyàn a máa bínú ọmọ èèyàn àdámọ̀ ọmọ èèyàn ní kó bínú kó rí bínú kó bínú Yorùbá ní ọmọ èèyàn ẹni tó rínú tí kò bí ọmọ èèyàn náà látún wá ń bẹ̀ tí ò tún gbà. So téèyàn bá búra látara ìbínú lápẹẹrẹ ìjádùn àtìyàwó ẹ̀ abọ́gà àtọmọṣẹ́ ó ní ẹsà tí ẹ máa ẹfi kó máa kó tẹ̀ máa kó ẹ lọ mi tí ẹ ṣe máa kó máa lọlé wọn àwọn aláìmọ́ lọlé yín ni o wọ́n sì bẹ̀ títí a ní ó máa lọlé yín nígbà tó wá yá tíyàwó wa tún wá dé tó wá bẹ̀rẹ̀ pé alágbájá báyìí ọkọ wa ní kò sí wàhálà àwọn yàrá pé àṣebó ti búra kókó máa lọlé rẹ̀ ṣèbí inú ló ń bí mi gbà so tó bá jẹ́ kó bínú látara ó búra látara ìbínú ni Ọlọ́run ní àní jẹ́yìn ní àlè lórí ẹ̀ Allah will not deal with, will not punish and chastise us for the oath we make unintentional. Tá a bá ṣe tí kìí ṣe pé a máa ṣe abúra kìí ṣe pé a máa búra bá látara ìbínú àbí látara pàwàdà lè yá ń ṣe so Ọlọ́run ní mi ò ní jẹ́yìn níyà lórí ẹ̀ mi ní fìyà jẹ́yìn lórí ẹ̀ àmọ́ bẹ́ẹ̀ bá wá dà ní tẹ́ bá múra tẹ́ ṣe if you take an oath deliberately tó bá ṣe tó mọ̀ọ́mọ̀ ṣe Ọlọ́run ní máa hold him accountable for it àbí yín lèrè lórí ẹ̀ èyàn sọ pé wallahi tallahi isma billahi azim ó búra bẹ́ẹ̀ lákòókò pé àní o máa lọ lẹ́yìn sẹ́ ó tún búra bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta wọ́n tún bẹ̀bẹ̀ ó tún búra gbogbo àwọn èèyàn ń wá
kó sàmọ́ lọ àfikẹ́ni ìbúra yà fi kó mú sẹ́ ó wá padà yájọ́ kìí kẹta ní kó máa bọ̀ bẹ́ẹ̀ kọ́ ó ti búra ó gbọ́dọ̀ mú búra tó ìlérí tó ìbúra tó ṣe yẹn ó gbọ́dọ̀ mú sẹ́ nítorí pé ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run àbíyàn búra pé tọ́lọ́run bá ní kí iṣẹ́ kan bọ́ sí fóun pẹ̀lú ògo Ọlọ́run gbogbo Monday Thursday òun máa fi gbàwẹ̀ wàláhì tàláhì àwọn máa fi gbàwẹ̀ ni ó búra ó ta kókó ẹ̀ bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ máa fi gbàwẹ̀ ni Ọlọ́run wá níbẹ̀ bá búra tẹ́ ṣe tán tẹ́ mọ̀ sípa yín ò fẹ́ ká mọ́ Ọlọ́run ní for kafaratu in tẹ́ máa fi tọ́ràn what you use to expiate your oaths the oath you fail to fulfill òun ni pé kí ni Ọlọ́run ní is to feed 10 poor men kó fún èèyàn 10 lóúnjẹ nínú oúnjẹ tí òun fún àwọn ará ilé rẹ̀ jẹ nínú oúnjẹ tó dá tó ń fún ará ilé rẹ̀ jẹ ó jẹ́ alákọ̀ọ́kọ́ tí yóò fi tán náà tí yẹn máa fi tán ọ̀ràn tó dá látara kó búra wọ́n ní ìbínú òun mọ̀pọ́lọ́hún ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí yóò tún fi tán náà òun náà ní kíni kó fún wọn lásọ tí wọ́n lè fi kírun ẹlẹ́ẹ̀kẹta tá a lè fi tán gẹ́gẹ́ bí àyà yìí òun ní kékeré kí èèyàn bọ́ okùn lọ́rùn ẹrú tó jẹ́ mùmínì ẹlẹ́ẹ̀kẹrin òun ni kí èèyàn gbààwẹ̀ fúnjọ́ mẹ́ta bí yóò bá ní agbára àtàwọn nǹkan wọ̀nyí láti ṣe àwọn nǹkan tí a kà sálẹ̀ mẹ́ta kó gbààwẹ̀ fúnjọ́ mẹ́ta ká fi mọ pàtàkì ìbúra ẹnu mímọ̀ pọ̀rọ̀ irọ́ ló ń pa Ànábì ní la talifu illa billah ẹ̀rọ búra àyàfi pẹ̀lú Ọlọ́run wala talifu illa wa antum sadiqun ẹ̀ẹ́dẹ̀gbọ́n máa búra àyàfi lórí òdodo ẹnu mímọ̀ pé Ọlọ́run ló ń pa aniwa láìtàláì àti ó ti sọ wà láì di nǹkan mi aniwa mo mí ní ẹsẹ̀ wà láì wá gbà máa fún ẹ ó dẹ̀ mọ̀ pé òun ò ní fúnyàn ìbúra lágbára wájú Ọlọ́run èèyàn gbọ́rọ̀ máa búra ẹlòmíà tẹni tó bá fẹ́ gbà nǹkan wá dé ní àmì ìsílẹ̀ kò mi ti gbàgbé mi sọ fún ẹ àwọn sọ̀rọ̀ ànájú bá mi ìbúra lágbára Ọlọ́run nínú àdàkà náà ni mas'ula gbogbo búra tí a bá búra Ọlọ́run máa bí yín léèrè so Ọlọ́run ní wà á fásọ àìmánakùn ẹ mójútó ìbúra yín o ẹ mójútó ẹ má mú lérè don't take it for granted Allah will hold you accountable for any oath you take and if you deliberately make it and you don't try to fulfill the oath, Allah will deal with you and punish you for that. So we have to be very, very conscious of the kind of oath we make. Then Allah wa sọ bẹ́ẹ̀ tábà lọ sí 90 Ọlọ́run wa mú ìdájọ́ ọ̀rọ̀ pa ọtí wá oníyà ayyuhalladhina amanu innamal khamru wal maisiru wal ansabu wal azlamu rijzun min amali shaytani fajtanibuhu la'allakum tuflihun. Ọlọ́run ni mo pẹ̀lú olùgbàgbọ́ òdodo who believe intoxicants and games of chance and sacrificing to stone set up and divided by arrows are only an uncleanness. The devil works, so shun it that you may succeed. Ọlọ́run bá sọ̀rọ̀ ọba tó mọ̀ jù wá lọ ọba tó nífẹ̀ẹ́ wa ju ẹni tó lè sọ pé òun nífẹ̀ẹ́ wa lọ ó nífẹ̀ẹ́ wa ju yá wa láti bàbá wa lọ ó fi ìfẹ́ náà hàn níbi ìṣòfin níbi ìsọ̀rọ̀ níbi ṣe níbi ká má ṣe ìfẹ́ Ọlọ́run bá fi gbófin kalẹ̀ Ọlọ́run ni mo pẹ̀lú gbàgbọ́ òdodo ìmu ọtí mímu àti ayò títa gbogbo tí bá mú yàn lùsì lákàyè èèyàn tí gba ìjọmọlúàbí lọ́wọ́ èèyàn Ọlọ́run ní ẹ ṣọ́ra ń bẹ́ẹ̀ ẹ ṣọ́ra níbi ìmọ̀ tayò ìmọ̀ tẹ́tẹ́tẹ́ ọtí mímu gbogbo gẹ́gẹ́ bí nǹkan táwa náà mọ̀ tó kún ayé lẹ́nu oríṣiríṣi ọtí ló kún ayé wọ́n pè kan ní ṣíṣà ara táwọn ọmọ tó mú sí ni tramadol codeine concussion virtual cigarette gbogbo ẹ̀rí pé gbogbo wọn kí ní wọ́n máa intoxicate èèyàn gbogbo ẹ̀ ní ó kó sábẹ́ ọtí mímu torí Ànábì sọ pé kullu muskirin khamrun gbogbo tí bá ti mú ìyàwó rírà every intoxicant is alcohol and every alcohol is haram so that's what Prophet Muhammad said Ànábì sọ pé gbogbo tó bá máa mú ìyàwó rírà
ọtí ni gbogbo tí bá ti ń jẹ́ ọtí èèwọ̀ ni fún mùmínì. nígbà tí Ọlọ́run kọ́kọ́ sọ̀rọ̀ ọtí àwọn sàhábà àwọn àkákún torí pé Ọlọ́run sọ pé yasalunaka anil khamri wal maisir wọ́n ní Quran 2 verse 219 ó ní wọ́n bí àní Muhammad wọ́n àbí ẹlẹ́rẹ̀ nípa ọtí kul fihima ismun kabir wa manafi'u linnas àǹfààní bẹ́ẹ̀ àmọ́ ẹ̀ṣẹ̀ ńlá bẹ́ẹ̀ ọtí àti tẹ́tẹ́ ìdájọ́ kọ́kọ́ wà mú mo fi sọ pé àánú Ọlọ́run fi gbé òfin kalẹ̀ Ọlọ́run pé ó ti di bárakú lára ará Madina ọtí pọ̀ lára àwọn ará ẹjọ́ náà Ọlọ́run wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọn àkákún wọn ni Ọlọ́run sọ pàǹfà ní bẹ́ẹ̀ jọ Ọlọ́run ní a máa mú ó kàn ní kó ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ náà ní sọ alẹ́ máa mú wọn wá mú bẹ́ẹ̀ ọwọ́ àdìjọ́ kan bí kan náà sàábà bí sí ń kírun nìyẹn ìgbà tó ń kírun tó nídìí àwọn ẹ̀bẹ̀rẹ̀ sí ní ka ìkàkùkà lórí irun ó ń da lórúkọ mọ́sápà bẹ́ẹ̀ ni Ọlọ́run wá gbé àyà míì jáde tí a rí yẹn nínú Al-Qur'an tí Ọlọ́run fi ń sọ pé kí wọ́n máa kírun Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu ó pẹ̀lú olùgbàgbọ́ òdodo la taqrabu salata wa antum sukara hatta ta'lamu ma taqulun Ọlọ́run ní ó pẹ̀lú olùgbàgbọ́ òdodo ẹ má mutí mọ́ nígbà tẹ́ ẹ bá ti wọ́n rẹ̀ tẹ́ ti lo nǹkan sára tẹ́ ti gbé ẹ̀fà á ní òun gbé lura á ní Ọlọ́run ní tẹ́ bá ti gbé nǹkan lura abẹ́ ti tá sára ta náà ni wọ́n tún máa ń ta wọn náà tún ta nǹkan sára Ọlọ́run níbẹ̀ bá ti ta ẹlòmíì ṣe rẹ̀ ẹlòmíì fẹ́ kí àgbo jẹ̀díjẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn ògùn akókó lọ́wọ́ mu ọtí gbogbo ẹ̀yẹ wọn ni torí pé àndẹ́gbà Muhammad sọ pé inna Allaha lam yaj'al shifa'akum fima harrama alaykum Ọlọ́run ò fi ìwòsàn síbi tó ṣe lé èèwọ̀lé wa lórí Ọlọ́run ò fi ìwòsàn síbẹ̀ ní àyà yìí wá pé ẹ gbọ́dọ̀ kírun nígbà tẹ́ bá ti mutí kó tó wá di ẹlẹ́ẹ̀kẹta tí ó wá ìtọ́rọ̀ ní 40 ibú ní verse 90 Quran chapter 5 verse 90 tàǹkà lọ Ọlọ́run ní 40 ibú ẹ jìnà sí Ọlọ́run ní ayọ̀ ladina amanu pẹ̀lú gbàgbọ́ òdodo innamal khamru sẹ́rí ọtí mímu wal maisiru àti tẹ́tẹ́ ló gba ilé ẹlòmíì jẹ́ ẹlòmíì Ọlọ́run ti kẹ́ látàárọ̀ ọjọ́ ẹ̀ tẹ́tẹ́ ló fi ilé ta ló fi mọ́tò ta ìfẹsẹ̀ rìn kíní sí ni ó ti fi ta tẹ́tẹ́ àwọn ẹni pé tẹ́tẹ́ náà ó ti nà yẹ́gbó Nàìjíríà lẹ́nìí wọ́n mú ọrùn púpọ̀ ó yẹ bí a máa fẹ́ tọ́ ní 100 naira yóò rí ta wọ́n pè kan bàbá Jẹ̀bú wọ́n pè kan ní Naira bet wọ́n pè kan ní Niger bet gbogbo nǹkan oríṣiríṣi wọ́n wá simplify ẹ̀ débi pé bọ́bá lò lówó sẹ́ wàá sáà ní iye kan tó lè fi tánà ni so tí wọ́n náà máa àní máa jẹsẹ̀ bàbá Jẹ̀bú yẹn ti ń jẹ owó mi a ní 3 direct kí ní kan ṣúọ̀ wọ́n ti máa ń wí Ọlọ́run sọ pé wọ́n lá ń sọ́ọ̀ àtàwọn òòṣà àwọn òkúta tí wọ́n máa rúbọ lé lórí in tó jọ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa lẹ́ni láyé lẹ́ni òun ní bí Ṣàngó Ọbàtálá Ọya ẹlòmí ọ̀rọ̀ mọ́tò àwa ní òun fẹ́ lọ lè bọ Ògún kí mọ́tò kó mọ́ bá lásìdẹ́ǹtì Ọlọ́run ní ríjìsùn ìdọ̀tí ló wà ń bẹ̀ ó ṣì ní mina awali shaitan irinṣẹ́ ìsùn ni fọ̀ṣítẹ́nì bú ẹjìnà síṣẹ́ la'allakum tuflihun kẹ́lẹ̀ bá jẹ́rì kayfa yas'a fil jununi man aqal afáníwà àjúrùlẹ̀ àmúrátà jìnà sọ́tí múmù in kunta fata tó bá jẹ́ ọmọlúwàbí tó bá jẹ́ ẹni tó rí ẹ pé kayfa yas'a fil jununi man aqal kayfa yas'a fil jununi man aqal bóò lẹni tó rí ẹ pé ó sọ ara máa ṣe bí ọmọ tútù ọmọ bí dọ̀dọ̀yọ̀ nínú kọ́tà ńgbà tó ti mutí àbínúlé wọ́n á ní orí ẹ bàjẹ́ àwọn máa sọ ìsọkúsọ àwọn máa wùwàkúwà nínú ilé wọ́n ní inspiration àwọn wá kiri ìmọ̀ inspiration tó sọnù ẹwọ àwọn olórin tó kún ayé lẹ́nì tí wọ́n legalize gbogbo dọ̀tí Ọlọ́run ẹ jìnà sí gbogbo mùsùlùmí tí ń gbọ́ mi all our viewers and noble listeners across the globe, this is a warning from Almighty Allah that we should shun all intoxicants, game of chance, gambling. And that says is a devil and work. It's a devil work. We should try as much as possible. If truly we believe in Allah and Prophet Muhammad sallallahu alaihi wasallam, we should shun them. Ọlọ́run wá ń sọ ewu tí ń bẹ ń bí ọtí fún wa
ọlọ́run إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون ọlọ́run bá sọ fún ẹ pé ọtí mímu tí ṣètánì ní ẹ máa mú yìí ṣètánì tó ní ẹ máa mú ó fẹ́ dọ̀tálẹ̀ ni ó fẹ́ dá inú bí nílẹ̀ gbọ́ bá jẹ owó èèyàn tẹ́ta tẹ́tẹ́tẹ́ fi tẹgbà mọ́tò lọ́wọ́ kò ní fojú rẹ̀ wòyàn àbí ńgbà ọmọ ọtí títí náà lọ mú tí wọ́n lé ọ́n bí iṣẹ́ ọwá ní àwọn kan dìtẹ̀ ẹ̀ bí iṣẹ́ sí wọ́n kọ́ ló dìtẹ̀ rẹ̀ ìwọ́n lọ kó bára ẹ̀ náà ọwá ní wọ́n fẹ́ràn rẹ̀ wọ́n ti dìtẹ̀ lé ọ lórí ti pẹ́ òun náà ti mọ ọlọ́run sọ pé ọtí mú Ṣẹ̀tánì lára ọtí tẹ̀ mú yìí àtayò tẹ́ ń ta sógúndógójì ọlọ́run sọ pé ó fẹ́ fi dọ́ọ̀tálẹ̀ àti nínú bí nínú ilé gbọ́ ọmú tí ó kí ọmọ lọ́wọ́ mọ́lẹ̀ oníwọ̀n láàrọ̀dún kí ọmọ lọ́wọ́ sí bàbá ọmọ tó kì mọ́lẹ̀ àbí ìyàwó tó kì mọ́lẹ̀ lórí ọtí tó mú látara ọtí tó mú sí òun náà fojú rẹ̀ wọ́ ni bí kó kú ní ọmọ wọ́ ní bàbá òsì bàbá ọgbú yìí kó tiẹ̀ máa bá tiẹ̀ lọ ọlọ́run ní bí Ṣẹ̀tánì ti fẹ́ dálẹ̀ láàrin yín nìyẹn torí náà ọlọ́run ní ẹ jìnnà sí kódà ó tún fẹ́ lè yín sákò níbi ìrántí ọlọ́run torí gbogbo ẹni bá mu tí ò ní lọ mọ́sálásí gbogbo àti wọn mọ́sálásí àwọn jàmá àwọn ọmọ lè ní so ọlọ́run ní kò ní fẹ́ jẹ́ kẹ́ ẹ máa rántí ọlọ́run wá sọ fún ẹ pé ṣé ẹ wá ní jìnnà bí sí ẹ ní jìnnà sọtí mímu àti ìtayò bí. The devil desires only to create enmity and hatred among you by means of intoxicants and games of chance, and to keep you back from the remembrance of Allah and from prayer. Will you then keep back? Ọlọ́run ṣe wà ní jìnnà báyìí. Wọ́n tó mutí tẹ́lẹ̀ tí Ramadan àdétọ̀ mutí má tún mutí má lẹ́yìn Ramadan. Wọ́n bá sínú ọmọdọ́gbà wọ́n sínú kẹ́tù má sí bẹ́ẹ̀ máa. Oṣù kan tọ́lọ́ fún ọ náà ní bẹ̀rù Ọlọ́run. Kágbáwẹ̀ bí òfin kàbẹ̀rù Ọlọ́run ẹ má fọtí sínú máa ẹ̀yẹ jẹ àrámù ẹgbàwẹ̀ bí òfin bẹ̀rù Ọlọ́run eléyìí náà tún náà fi ń sáàdì wọ́n ní fún gbogbo àwọn tí bá ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ìwọ tó train ara rẹ̀. Ramadan is a training ground. If you are able to stop drinking and taking alcohol during the month of Ramadan, you should be able to extend it to after Ramadan. So you're able to do that after Ramadan. That's the opportunity granted to you by Ramadan. Kó o fi ṣàtúnṣe ìgbésí ayé rẹ kó má ṣe bẹ́ẹ̀ mọ́ kí wọn náà tẹ má di liability èyàn onímọ̀ mutí kó má di liability èyàn ò di nuisance ni àwọn ọmọ sọ́gbà tí wọ́n lè báyàn sọ̀rọ̀ ẹlòmí àwọn ọmọ ẹ̀ àsìkò tó máa rí owó ẹ̀ jí kò kún ní tọ́jú owó ọtí ní tọ́jú àwọn ọmọ ya wọ́n sọ àsìkò tó ti yó wọ́n wá kó owó ẹ̀ ọ̀nà kò sọ àmì èyí tó tẹ̀lé àyà 92 lẹ́yìn ilé òpó ẹyọ kan ọlọ́run wá tí àti Rasul wà dárú fa'in tawallaytum fa'lamu annama ala rasulina al-balaghul mubin. Ọlọ́run ní ẹ̀tẹ̀lẹ́tọ̀ ọlọ́wọ́ ẹ̀tẹ̀lẹ́tọ̀ Ànábì Muhammad lórí àwọn òfin tí ń sọ fún wa. Ọlọ́run ló má jù ẹ má dọ́gbọ́n alẹ́nìkan ó ti rówó níbi bàbá Jẹ̀bú owó orí burúkú olórí ó lè rí owó ṣe mọ̀ pé ilé ta bá fi tọ́ mọ́ èrì náà ní ó padà wò àti bọ̀ tó ò ní dà àwọn because Ọlọ́run ní ẹ má dọ́gbọ́n Ọlọ́run ní ẹ̀tẹ̀lé tí mo wí ẹ̀tẹ̀lé tí Ànábì sọ torí ọmọ èèyàn ó fẹ́ràn kó mọ wá àfà yóò mọ wá lọ́rọ̀ ní fún Ọlọ́run ká tẹ̀lé tí Ọlọ́run ká tẹ̀lé tí Ànábì ká sì sọ́ra fún gbogbo àwọn ewu tó ń sọ yìí ẹ dákun ẹ wò fẹ́ tọ́lọ́ ní sọ ẹni bá kó gọ́ta kí ló kàn sọ́lọ́ ní ó fara pa ni ẹni bá fara pa òun ló mọ̀ àbí bá kó sí tírélà lẹ́nu ó tán náà nù àwọn ọmọ ẹ̀rọ kan máa pariwo wọ́n kéé náà ni kò ní ayé tó máa jáyé náà ni Ọlọ́run ní wàá zàrú sọ́ra Ọlọ́run ní mo nífẹ̀ẹ́ rẹ̀ mo sì ń kìlọ̀ fún ẹ pẹ̀yìn tó wà lé tútẹ́ bálẹ̀ ní gbọ́ tí iná lọ́mọ mú ayò yìí náà lọ́mọ ta àwọn àfáàyè ò já sí wọn ọmọ tá à ń sọ bẹ́ẹ̀ ni Ọlọ́run ní iná máa lọ́rọ̀ sọ èyí táwa ń sọ yìí náà lálẹ́ sọ ìntànàbí náà sọ náà nù àní fọ́ọ̀sì ẹnìkan àní sépè àní búyàn àyà tó tẹ̀lé tí a fi pọ́sẹ̀ ńlẹ̀ Ọlọ́run tún fi àánú ẹ̀hàn bákan náà lórí àyà náà Ọlọ́run ní laysa alladhina amanu wa amilu salihati junahun fima ta'imu idha ma taqaw wa amanu wa amilu salihati thumma taqaw wa amanu thumma taqaw wa ahsanu wallahu yuhibbul muhsinin
ọlọ́run ọba nìkan wọn bá sọ̀rọ̀ ní àtúgbẹ̀yìn yìí pé kò sí ẹ̀ṣẹ̀ fún àwọn tí wọ́n mutí kó tó di pé ìdájọ́ ọmọ mutí má dé láyé ànábì Muhammad sallallahu alaihi wasallam. àwọn tó ti mú tó ti kú kó tó di pé ìdájọ́ yìí dé ọlọ́run ní kò sẹ́ṣẹ̀ lórí wọn lókun ìgbà tí wọ́n bẹ̀rù ọlọ́run àbí wọ́n mú lánàá wọn àwa mú mọ́ lẹ́nì bí wọn náà bá ti mú lánàá tó mú títẹ́lẹ̀ kí Ramadan dé tó wà mú mọ́ pátápátá ọlọ́run ní lópin ìgbà tó bá ti bẹ̀rù ọlọ́run tó sì gbọ́ ọlọ́run bá gbọ́ tó wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ eré gbogbo ilé tó ti dàrú tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní túntò látàrọ tí ọlọ́run ní tó bá tún bẹ̀rù èmi ọlọ́run ṣe tó tún gbà mí gbọ́ tó ń ṣeré ọlọ́run ní mo mọ̀ nífẹ̀ẹ́ àwọn tó ń ṣe rere tó rere tó ṣe yẹn yóò máa pa àwọn àìdá tàtẹ̀ tó ti ṣe lánàá ó máa pa rẹ ni àwọn èèyàn níran tí wọ́n ní fojú ọlọ́tí wọ́n mọ́ wọ àwọn jẹ́wọ́n mọ́sálásí tí wọ́n ti ń wọ ọlọ́tí wọ́n wá ọ̀dọ̀ ọmọ ìyá wọn kú ọ̀pọ̀ ẹjọ́ máa ṣe papọ̀ bí Islam ti rí lélẹ̀ Islam téèyàn bá ti gba Islam tó padà sínú Islam pátápátá a máa wú ẹ̀ṣẹ̀ tó ṣáwájú ní ẹ̀ṣẹ̀ téèyàn bá ti ṣe ṣáájú béèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa yóò sì pa gbogbo ẹ̀rẹ́ látara àwọn Ọlọ́run. So eléyìí náà ni dígíndébù ti ọ̀sẹ̀ yìí àbí Ọlọ́run ọ̀sẹ̀ tí ó túkù tí a máa ṣe kí Ọlọ́run kó ṣe rọrùn fún wa. Lẹ́ẹ̀kan mo sọ mo náà bàbá imam bàbá mi wọ́n ti ṣe kíláàsì méjì ṣáájú Ọlọ́run bá san wọ́n lẹ́san rẹ̀ gbogbo àwa tá ń gbọ́ tá ń wò káàkiri gbogbo ayé àbí Ọlọ́run mọ́dọ̀ àwọn náà ládẹ́ kó bá fi sínú òṣùwọ̀n ṣẹ́ rí wa kí ó jẹ́ kó wà nù tí yóò máa jẹ́ ẹ̀rí fún ọjọ́ gbọ́dọ̀ kíámà kí Ọlọ́run má ṣe ní ẹ̀rí tó máa takò wá. May Allah make this class an evidence for us on the day of judgment and not against us. May He accept it from us as an act of ibadah, add it to the scale of our good deed on a day when no money nor children shall suffice except those who come to Allah with pure mind. We pray Allah make us among them. Let us try to abide by the instruction of Allah. Let us shun all the evils. It benefit no one. It doesn't benefit you and doesn't benefit your family. It's only turn you to a liability. It make you turn to nuisance. We pray Allah subhanahu wa ta'ala to make us witness more Ramadan in our lifetime. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun al mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil kareem.